ẹni jogún òsì àti ẹni jogún. ẹ wá rí ẹbọ tó yàn yìí. bàbá mi ó ti pọ̀ jù. bí ajá lẹ láàrin àǹtà ọ̀yà tí mo fẹ́ nù. wo bẹ́ẹ̀ já ìtọ́jú owó oríjì lọ wọn ò ní gbà. àtòrí ogundògùn ló gbé ogun dé. ara rẹ̀. orí àlùkò nínú àlùkò títí sí ní ẹ̀kọ́ orí lékèlékè nínú lékèlékè títí